lémi àgbà ifá. ẹni náà ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀ wọ́n rè Canada. ọ̀nà bí tí mo fẹ́ lọ gbà ń kò lè tètè yá o ṣé bí wọ́n máa ń sọ pé èèyàn lè gba Canada dé Canada torí pé èmi ọgbọ́n ni ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ Francisca mo gbọ́dọ̀ dé ibi bẹ́ẹ̀dẹ̀ Francisca lónìí ṣùgbọ́n ó dà pé Canada náà gbẹ́ síbi tẹ́yìn wá ti gba Canada dé Canada wọ́n máa ń yára ó gbọ́dọ̀ fà á. mo ń lọ sí Canada o gbogbo ilé ẹ̀lá o mo ń lọ Canada o wọ́n ní tẹ́yìn bá gba Canada dé Canada wọ́n níbi àmà yá. You think say you dey wise? Èwo ló ṣe létí kan náà. Èmi wò pé tí n bá gba Canada màá lè tètè dé Canada. Mo ń lọ síbi bẹ́ẹ̀dẹ̀ Francisca ni. Mo wá ní kí n gba Canada kí n lè bá a. Francisca